ọ̀nà mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé bí ara ẹ léèrè pé kí ni nǹkan tí mo fẹ́ nínú mi lọ́hùn láti máa ṣe. Ẹ mọ̀ pé èèyàn ni wá, ẹ̀mí ni wá tó ń gbé nínú ara. Ara kọ́ ló ní ẹ̀mí wa ló nínú ara yìí. Tára yìí ò bá sí mọ́, ni wọ́n sọ pé èèyàn kú. Ṣùgbọ́n èèyàn náà wá kì í kú. A máa ń bọ́ àgọ́ ara sílẹ̀ ni. Èmi sẹ́rí bí àgọ́ ara ẹ̀ ṣe ó dàbí aṣọ tí mo wọ̀ yìí. Èmi ni mo wọ̀ aṣọ yìí. Aṣọ yìí kọ́ ló wọ̀ mí. Mo lè bọ́ọ̀lẹ̀ nígbàkigbà. Ṣé wá rí nínú mi lọ́hùn, ìyẹn ni pé nínú mi lọ́hùn ni ẹni tèmi jẹ́ gbé, kì í ṣe nínú ara. Tí mo sọ débẹ̀ ni pé ara yìí ó dàbí aṣọ tá a wọ̀. Ẹni tó wọ aṣọ ni ẹ̀mí ni wá kì í kú. A níbẹ̀rẹ̀ ni àlópin. Ikú kọ́ ló pin èèyàn. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ má jẹ́ kí ìyẹn ó dàrú fún yín. Ikú ò kì í sòpin èèyàn. Ẹ̀mí èèyàn sì tún wà lẹ́yìn ikú. Ìbọ́ àgọ́ ara sílẹ̀ la pè ní ikú. Nínú ọkàn ẹ̀mí ẹ lọ́hùn, kí ló wù ẹ́ ṣe? Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, àwọn àbùdá àwọn ẹ̀bùn wo ló ní tí wọn náà rí tó ń farahàn ní ara ẹ̀? Sórí tó wù ẹ́ ṣe nínú lọ́hùn, àwọn láwọn ẹ̀bùn yẹn. Tó o bá ṣe tó wù ẹ́ nínú lọ́hùn, tó ń ṣe tó o máa ṣe, tán pè ní ẹ̀bùn, tálẹ́ǹtì, ó ní nǹkan tó o kọ́ tó o sì máa ṣe. Tó jẹ́ pé nítorí wàá máa ṣe ẹ̀ tó bá wá lọ kẹ́kọ̀ọ́ sí nípa ẹ̀, wàá máa pa géèrè ju àwọn tí wọ́n ní nínú tí wọ́n ò lábùdá rẹ̀ ṣùgbọ́n tí wọ́n kọ́ lọ. Kẹta wá ni pé báwo mo sì lè mọ̀? Béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa ìwọ ló rán mi wá sáyé. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé onírẹ̀lẹ̀, Psalm 25:9, ó ní onírẹ̀lẹ̀ ni ìwọ ó kọ́ lé ọ̀nà rẹ̀. Psalm yẹn náà 32:8, ó ní òun ó kọ́ ọ ní ọ̀nà tí ó rìn, yóò máa fi ojú ẹ̀ tọ́ ẹ. Bàbá wa sọ fún mi iṣẹ́ tó fẹ́ kí n ṣe tí màá fi jẹ́ èèyàn láyé, torí pé iṣẹ́ tí Ọlọ́run rán wa wáyé wá ṣe ni la fi máa jẹ́ èèyàn láwùjọ àwọn ènìyàn. Iná àfi ní ṣe é fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ àwọn ọmọ adarí wọn. Tó o bá wá béèrè lọ́wọ́ Ọlọ́run yóò fọ̀nà ẹ̀. Á sọ fún ẹ, Ọlọ́run á bá ẹ sọ̀rọ̀ lọ́nà tí ó gbà yẹ. Ọ̀nà mẹ́ta nìyẹn.